inside life. Inside, no tricky five five life. No tricky five five life. Inside life. Inside, no tricky deep five life. No tricky deep five life. Inside life. Ijiji ti mo di lowo ro yi o eyin agbagba mejeje atogun ni logun eyin mo wa ki o mo ki pe ase itana mo tu ki pe atuse toni yi o mo yin mo fi ru yo yin eyin baba eyin agbagba agbagba tin da lola eyin okan le logun mo ra baba mo ji ka otun maju yin oworo o le ko san si rere ijiji lo ni kiri ogba nwa afafa lo ni afa bi silu koko de ko mi wa akaka ka lo goro ni ma ko bo wa sodo mi mo ki yin mo yi o ah eyin baba mi ese o mo fi ru yo yin o mo fi ru yo yin o mo fi ru yo yin o omo mi joko ki lo fe. Good morning. Yes sir. You are from where? I'm from Lagos sir. Okay. My name is Jide, and I've been working in Lagos for the past 2 years, sir. Okay. And iṣẹ́ ti mo n ṣe leko, mo kan n ṣe iṣẹ́ mọ́ra àwọn kò sí iṣẹ́ ọkàn pàtó báyìí tó yẹ pé mo n ṣe. Bí kí n rélè kí n ṣe mọ́ra àwọn náà ni mo n ṣe bàbá. Irú sáwò ga lọ ń wá ná. Ó ṣiṣẹ́ sí oṣù ọ, iṣẹ́ ọ̀pẹ olórí. Fọkàn balẹ̀, fọkàn balẹ̀, fọkàn balẹ̀. Tẹ́wọ́ ẹ méjèèjì náà kí n yẹ wẹ́wẹ́wẹ́. Iṣẹ́ yìí lọ́wọ́ rẹ tí mò ń wò yìí ó dà iṣẹ́ mẹ́sàn-án níbi lọ́mbẹ lọ́wọ́ rẹ. Káwọ́ ẹ̀ sílẹ̀ fọ́kàn ẹ balẹ̀. Bẹ́ẹ̀ni. Wo gbọ́ mi. Tọ́ba ta bàtà ọ̀ọ́ta. Ó fẹ́ máa ta irú. Ó lò ó lọ. Bọ́ bá ta àpẹẹrẹ. Ó lò ó lọ. Bẹ́ẹ̀ni. Kò sáà tó fẹ́ dáná iṣẹ́ tó dá bó ṣe wà yìí. Olórí rí ọmọ ní ọ́. Fọ́kàn ẹ balẹ̀. Wà bá àwọn irú mọ̀lẹ̀ ní gbólóhùn báyìí. Ibi tó ti bá wọn sọ̀rọ̀ rè wọ́n gbọ́ ọ̀rọ̀ ẹni kétékété lójú ẹsẹ̀ tó wé agbọ́gbọ́ ló ní kí wọ́n máa gbọ́ ọ̀gbàgbà ló ní kí wọ́n gbà sí ọ lẹ́nu. Wọ́n á gbọ́ mi dáadáa o. Ọ wà wọ́wọ́ tó dáa. Ó fi sínú kinní yìí. Wọ́n á fi gbé papọ̀ wà sọgbóná ọ̀rọ̀ sí. Ogun tó le ju ti yẹ lọ. Ìgbà tí wọ́n débi wọ́n padà rẹ́rìn kan náà ni. Ọgbọ́n mi báyìí, ó yá gbà lọ́wọ́ mi. Ìtọ́ too much. Ẹ gbà mí o. Olórí burúkú ni ọ. Olórí burúkú ni ọ. Olórí burúkú ni ọ. Bàbá. Inú rẹ̀ ò ṣe é jí àwọn kutukutu. Mo yin àwọn rúmọ̀lẹ̀ tá a lọ wá débi lòkulòkuwó ń bára wàá bá mi. Bàbá ogun kan tó wà lọ́wọ́ mi nìyẹn sá. I wish I had more than this, bàbá. Màá fún yín. Àwọn rúmọ̀lẹ̀ ò lè gbélé lọ́wọ́ rẹ̀ wọ́n ti ń bínú lọ́wọ́. Ṣé àwọn bàbá máa ń jẹun ni? Ìfanáwó. Bẹ́ẹ̀ ni, ife ìnamúrí kan. Àwọn olórí burúkú ni máa ń gbélé yìí. Àwọn olórí ẹlẹ́sìn bẹ́ẹ̀ ń bì. Bàbá, jókòó. Ẹyin ìyáwó. Ajájá ló ní ọjà jẹ. Àyìn má jòjá jẹ bàbá. Kìlọ́ ní wàá fọyà pẹ́rẹ pẹ́rẹ. Ajájá ló mà ní ọjà jẹ olórí burúkú ni ọ. Bàbá bá mi bẹ̀rẹ̀ ọjà jẹ. Owó burúkú ló lè lòmí wá. Olórí burúkú ni ọ. Kọ́lé lè fọ́ mi. Ẹ gbà mí. Bílẹ̀ bí ẹ̀ bá jírí lè lójú láwùrọ̀ kùtùkùtù. Èyí ò ní jẹun o. Ẹyin ìyẹn mọ̀ bínú sí mi. Ẹ mọ̀ bínú sí mi o. Olórí burúkú tẹ́tà rí sí mi lọ́fẹ́ mú mi bínú o. Ẹ jọ ẹ mọ̀ bínú sí mi. Inside life, inside, no tricky deep life.